ọkọ̀ ńlá kọlu mọ́tò mẹ́ta lọ́nà márosẹ̀ Ìbàdàn sí Èkó. Bàbá, ìyá àti ọmọ wọn kú, èèyàn méjì míì farapa. Bàbá, ìyá àti ọmọ wọn kéékèèké pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní òpópónà márosẹ̀ Èkó síbàdàn. Àjọ tó mójútó ojú pópó ní ìpínlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority LASTMA, nínú àtẹ̀jáde kan sọ pé òwúrọ̀ ọjọ́rú ni ìjàmbá náà wáyé. Agbẹnusọ LASTMA Adébáyọ̀ Taofik nínú àtẹ̀jáde náà sọ pé agbègbè secretariat tí èèyàn bá ti fẹ́ wọ afárá Ọ̀tẹ́dọ́lá ní ìjàmbá ọkọ̀ náà ti wáyé. Ó ṣàlàyé pé àwọn èèyàn méjì ló tún farapa níbi ìjàmbá náà. Ó sọ pé ìjàmbá ọkọ̀ náà ṣokùnfà ikú ìyá, bàbá àti ọmọ wọn kéékèèké tó jẹ́ ìdílé kan náà, táwọn méjì míì sì farapa gidi. Ó ní àwọn ọkọ̀ mẹ́ta ní ìjàmbá náà kàn: Audi kan, Toyota Corolla àti Toyota Camry, lẹ́yìn tí ọkọ̀ ńlá kan tó ń sáré kọlu àwọn ọkọ̀ náà látẹ̀yìn. Èyí ló jẹ́ káwọn ọkọ̀ náà pàdánù ìjánu ọkọ̀ wọn tó sì lọ kọlu ọkọ̀ méjì míì, èyí tó ṣokùnfà ìjàmbá tó lágbára gidi. Taofik fi kún pé lójú ẹsẹ̀ tí ìjàmbá náà ṣẹlẹ̀ ni awakọ̀ tó wa ọkọ̀ ńlá náà ti sá lọ pẹ̀lú ọkọ̀ rẹ̀ tó sì fi àwọn èèyàn náà sílẹ̀ sínú ìjàmbá ọ̀hún. Àjọ LASTMA ní àwọn òṣìṣẹ́ ọ̀hún tó ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ Lagos State Ambulance Service ló sáré gbé àwọn méjì tó farapa lọ sí ilé ìwòsàn Lagos State Emergency and Trauma Center Toll Gate fún ìtọ́jú. Bákan náà ni wọ́n ní àwọn ti gbé òkú àwọn tó pàdánù ẹ̀mí wọn fún àjọ tó ń rí sí àmójútó àyíká, ìyẹn Lagos State Environmental Health Monitoring Unit. Àwọn ẹ̀ṣọ́ ààbò tó wà ní iléeṣẹ́ ọlọ́pàá níṣẹ́rí Olówórà tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ ojú pópó tí ìjọba àpapọ̀, àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, wà lára àwọn tó ṣe àtìlẹ́yìn láti rí i pé wọ́n ṣe àmójútó ìjàmbá náà. Ọ̀gá àgbà LASTMA Ọlálékan Bákàrè júwe àdánù tí ìjàmbá ọkọ̀ náà fà bí èyí tí wọn kò lè rí gbà padà. Ó rọ àwọn ọlọ́kọ̀ láti dènà eré àsápajúdé, pàápàá tí wọ́n bá kó ẹrù púpọ̀. Bákan náà ló kan sára sáwọn ẹ̀ṣọ́ ààbò fún bí wọ́n ṣe ṣàmójútó ìṣẹ̀lẹ̀ náà. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí ìkànnì yìí, ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimas ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.